yàtọ̀ sí ẹni tí òun náà lọ tún ra ogun òun ni mutahari fanle kìtà ọlọ́ọ̀tún dá rẹ̀ ṣe abọ́lọ́ọ̀tún ìbọn ṣe abọ́lọ́ọ̀tún ọkọ̀ ṣe àbọ̀wọ́n náà sì ní kẹ̀kẹ́ ọlọ́ọ̀dọ́gbọ́n ṣe. Yàtọ̀ sí ẹni tí tẹ̀ wọ́n lọ ọ̀dọ̀ jàmọ́ nígbà mí ń bẹ nínú ètè ojú ogun táwọn jàmọ́ ò ti do wọ́n ti àwọn jàmọ́ àti ẹni ò ti gọ níbi kẹ wọ́n ti kójọ wọ́n wá yẹn nìkan pé kọ́ yọjú so ẹni tó bá yọjú yẹn ni àwọn ọ̀tá ò rí wọn ò ní rí ibi tí àwọn yòókù wà tó ń bá ti bá yọjú òun ni wọn máa lè lọ kitikitikitikitikiti làwọn yòókù wa ṣe kíni wọn yọjú sóhun náà ọlọrun yàtọ sí ẹni tó ṣe bẹẹ. Ilé ọmọdé àrífẹ́ àlìkítẹ́lì ọmọdé àríṣà ilé àfihàn. Yàtọ̀ sí ọ̀nà méjì ni mùsùlùmí ọ̀gbọ́dọ̀ họ yàtọ̀ sí ọ̀nà méjì yẹn ọ̀nà pé ọlọ́ọ̀tún ra mú ọlọ́ọ̀tún nke ogun rẹ ṣe àbíbẹ̀ẹ̀sì kọ́ ọ̀ ń tẹ̀ wọ́n lọ ọ̀dọ̀ àwọn ọjà máa. Fàkọ́ni bá ẹbí gàdọ̀ bí èmi lọ wá. Ẹlẹ́nu tó bá họ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ họ tó sá kúrò lójú. Fàkọ́ni bá ẹbí gàdọ̀ bí èmi lọ wá yìí. Bí ti ń sá lọ bí ti ń sá lọ ni bí sá lọ ti bínú ọlọ́run ti bínú ọlọ́run. Gàdọ̀ bí èmi lọ wá. Ọlọ́lẹ́yìn tó bá sá lókun bẹ́ẹ̀ tó sá tó wá lọ fi bẹ́ẹ̀ tó lọ bọ́ sọ́wọ́ ọ̀tá tí wọ́n pa nítorí nígbà míì náà ẹlòmíì lè sá bẹ́ẹ̀ ni náà tí ó tún lọ kó sọ́wọ́ ọ̀tá. Wọ́n fún lọ́fà tààrà. Tó bá kó sọ́wọ́ ọ̀tá bẹ́ẹ̀ lánìyàn pé ó ti sá ọ̀sá gun ni inú náà ni lọ tó bá fi bẹ́ẹ̀ kú. Tó bá sì jẹ́ pé bẹ́ẹ̀ náà ọ padà kú fúnra rẹ̀ náà ni àbí wọ́n pa náà ni èyí yòówù tó lè jẹ́ inú ná iná ẹ̀ ní lọ nígbà tó bá ti já sí pé ọ̀sá fún àwọn kẹfìrí. Tọ́ adúpẹ́ o. Alhamdulilayi. Ọtí ẹ̀ wulẹ̀ sógun mọ́ lásìkò yìí náà tí. Táwọn àwọn olè sáré tẹ̀lé. Àwọn ìpè àṣà àbàṣà tó ló gba àwọn kìíní àwọn imáni àwọn àdàmbẹ láyé yóò gbé. Àwọn imáni àmì ẹlòmí èdè ọ ẹlòmí ò tí ì rí mu ti ń le gẹ dé ọ. Ọlá ń tọkọ létí. Ọgbọ́. Oníjà kó lu ìdí ẹ̀ nẹ́. Ìjàkẹ́sẹ̀lẹ̀ ní gírí láwọn àgbà kíláyì. Nígbàdá ẹ̀ rí ọjọ́ méjì mẹ́ta ẹni títí ń fọ òun lẹ̀ faransé ẹni títí ń fọ òun lẹ̀ iléèkó ẹni títí ń fọ òun ní bukurọ ẹlòmí ò gbọ́dọ̀ wájú ní alẹ́ èkó kọ́ńtì kẹlẹ́ làṣẹwà ìgbọ̀n náà kú tọ́jú lọ. Táwọn ìlẹ̀ máa ṣe wá sí ìdálà kí túmù lẹ́yìn náà ká fàrú sáfá láti wá lóhùn mi àdìbára. Ọlọ́run mú àwọn tí. Ìsáàlám Yẹ̀sí bí lùkù fáró aládọ́àfì. Máa ń lè mú Alukur'an. Tàbísírì èsì ohun tó yẹ kẹ́ àbí Alukur'an èsì ohun tó yẹ kẹ́ mọ́ tú lọ. Ṣé ìjọ ìjọ ló ṣe lódìdí tọ́já sí pé tafsiru ọ̀nà tafsiru alukur'ani bí a. Báwo tó lè lójú tú. Àbí bẹ́ẹ̀ sì kọ́ ọ̀nà tafsiru alukur'ani bí hadith. Àbí kẹ́ ẹ fi àdísù ànábì fi tú Qur'an. Àbí bẹ́ẹ̀ sì kọ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ àwọn àfáà tú Qur'an. Àbí bẹ́ẹ̀ sì kọ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ àwọn sufi ilẹ̀ hámù wọn tú Qur'an. Nígbà tí ọba ti takú sẹ̀ríà òun ni wọ́n ń pè ní tafsiru alukur'ani bidiriyaya. Ó ti yé bẹ́ẹ̀ ni àmọ́ pé sangili ti aya aya lọ́lọ́run sọ yìí. Tọ́ lójúlẹ̀ yìí. Lọ́kẹ́ jùlẹ̀ yìí pé ẹ̀yin mùmíní o tẹ bá pàdé àwọn kẹfẹ́rí o. Ẹ gbọ́dọ̀ họ. Bẹ́ẹ̀ ló sì lálàyé. Oníyàn ni wọ́n ń gbọ́ dìdìdì mù wọ́n lò ní ju adákẹ́ lọ yìí. Àwọn ni wọ́n kó owó dí ẹni ó kó dígà ẹni ó kó ọfà ẹni ó kó nkẹ wọ́n á ní ọmọ ọ̀họ́ kìí ṣe bẹ́ẹ̀. Tafsiri sọ fún wa pé wàhádà maksusun ìsàlámù yẹsí di ilé kò fà rọ́lá àdá àfin. Ó lé léyìí tí àwọn kẹfẹ́rí ọba dọ́gbó èèyàn ni o. Tí ọba ju yẹn lọ. Ọ̀gbọ́. Ọlọ́run jẹ sí pé bàbá. Wà máa fọ́dọ̀ ánísì náírà ni. Ọlẹ́ náà bá rí pé ẹni wọ́n bá họ fún èèyàn méjì. Fọkọ̀dé fáwọ̀rọ̀. Ó tọ̀hún sa ákà mi ń tọ́ sa. Wà máa fọ́dọ̀ ánísàlẹ̀ ẹ̀sẹ̀ tí ń rìn fàlẹ́ yẹn á dùn fáárọ̀. Àbẹ́ni wọ́n bá họ fún èèyàn mẹ́ta àní.
ka sinu eni t'Olorun ni yo wo ni yo jiya oja mo salele ni oja mo salele ni se o fo gbo si ni ni o wa a ka si pe o fo gbo si anakumullah eyan da deni kan mo lowo deni kan mo lowo deni kan mo lese ke eri lo ni le wo ani eyan meji ehn eyan o tabi o bi o ejo fa die ona ma ti ani o pada yiwo na iwo na mo ko se ti e to eyan ke okunrin ni okunrin mi won ejo duro ame ye meta ti ba tin di meta meta ni ti dobu iwo tele afowo si pe eyan sa ko mo wa si tafsir jo yen ju e jo yen ju e eni lo fi da si pe anu se mi eh nta jo ba wa nuruddin alawiye awa gba nuruddin alawiye gba ti won be laye awa na awa mo ho dada awa na mo ho dada asi lo wa si agboro asi lo wa si agboro awa di asiko kan won ba lawon se tafsiri oju momo mu to won je lawon se tafsiri mo baba to bi doctor lukman alawiye awa lawon se tafsiri mo o se mo awa yi si wa se ale je ki lo fa won ni tafsiri ti di gbaro gudu allah akbar o ti di won duruku eni e wo se tafsiri o se eni e wo se tafsiri e se gbode ase ase gba ne nke ki o ti de asike di wa da ase tafsiri o je di gbaro gudu ngba ke o tu da ngba ne ah tafsiri ti call ni si afele ni facebook ke tori ibi ti won se tafsiru to to o ti won allah wasi lo ko ta te gbe da topic lo ko mu ni si be ni ti o si tafsiri koko ke makwa aba ke nbe ni follow re ajo wa ni bi ajo wa sura kene surat lamfai lo ne wa lodun ele ni ah ti n ba ti gbogbo ojojumọ n ba ọpọ ọrọ ti ẹ jẹ mọbi ti n fura ti ẹ n lọ. Allah. Ala update rili jaaji kini. Allah. Inu panafiti obinrin. Ẹ ma gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ìwọ ọlọ́run kí la kò yí. Wọ́n fẹ́ dàbí kí ẹni òfin tafsiri ọ̀hún lẹ. Allah akwa. Àwọn kẹ́ mọ ẹ̀ mú kí ní bìkẹ́. Bẹ́ẹ̀ni ẹ̀ ni àwọn tafsiri lọ́dọọdún 1996. Àwọn àgbàlagbà ajé ìlú kẹ́mbẹ́ bẹ́ẹ̀ bí ń bi ìjoko tafsiri báyìí ni wọ́n ti mọ mọ tuma alukur'an ibi àyà tí a fún tafsiri bá tú lónìí wọn grapu bẹ èyí tó bá ṣe kọ ọ lẹ wọn kọ ó ti mọ tún mi lẹni nìyẹn yóò tún kù mí lọla lónìí nísìnyí gbọmọfẹ gbogbo ẹ kẹ tó rí àfáà kẹ tó gbé tafsiri kalẹ ọkàlùkọ kẹ gbé kurani kalẹ ní ẹni wọn máa bá ti wọn lọrin ohun ọtọ ní tí alukurani ń sọ ọtọ ní tí wọn mọ sọ gbogbo eléyìí wàláyé ìbànújẹ ni fún ẹni tó bá mọ ohun tí ń ṣe fún wa nú ẹsìn ọgbọ ìbànújẹ ni fẹni tó bá ohun ti kéde pé jibrilu náà mọ wàá ka kurani lásẹfà nẹbìfà nínú àwẹ tafsiru ni jibrilu wà ṣe fún ànẹbì pé ayé àyítọ mọ báyìí tẹlẹ o tún lè mọ ọ lọ báyìí ayé àyítọ rí pé ń tú yìí ọdún tí ànẹbì ó sì jáde láyé ẹẹmejì ni jibrilu wà ṣe tafsiru fún ànẹbì lọdún kẹsọsọ. Ọjọ́ tí ànẹ́bí ọ jáde láyé ẹ̀ẹ́mẹ́jì jìbìlì wá sí tàbí fún ànẹ́ Muhammad. Ẹ̀kẹ́niwá tẹ́lẹ̀. Lọ́dún. Àwọn ọjọ́ tí ànẹ́bí ọkọ láyé ọwọ́ ẹ̀mẹ́jì. Ẹ̀kẹ́ bá sì wá lọ́dún yìí náà yóò yẹjú gbogbo àlù ẹ̀yìn ibi tẹ́ ti mọ̀ yí pé èèyàn ò lè mọ Kùránì tẹ́nì. Kí ni jìbìlì wà ń tú fún ànẹ́bí lọ́dọọdún? Lọ́wọ́ anẹbi gẹẹ ti ń mọ yìí pé ọdún tó wọn bọsán kìyàmọ ni ó ti mú jibrilu wa torí bẹẹ kéèyàn ó sì tó gbé tafsiru jáde mọ ṣe tafsiru àwọn ẹkọ tọrọ mọ pọ ọkàn yẹn pé àwọn alimufasiru wọn ti simplify nǹkan fún wa tọ́lọ̀ ń bá ti ní o kéwu débi pé o lè kakò o lè katira léde lágbá tó sì gbọ yé tó gbọ ohun tí ń wíyé ìkàtọ́ kẹ́kùn ń bẹ̀ náà ni pé wọ́wọ́ kọ́ra-tíá ẹni fàṣìkólẹ̀ òfìkà-tíá èjì kò sí wá tafsiri inṣàlá ọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n bá gbìyànjú ẹ fẹ́ ṣe tafsiri fúnra rẹ̀ kí ọ fẹ́ kọtíra tafsiri kì í ṣe ohun tí èèyàn dábàá rẹ̀ ọ̀nà rẹ̀ jìn ó jìn
Téyàn bá wà mọ Alkùránì náà tọ́mọ ṣe wá ṣe jáde tọ́mọ ṣe tàfsírì àwọn tọ́rọ̀ mọ́ pọ̀ ọmọ náhàwù ọmọ sọ́rùfù ọmọ bàlágà tó bá máa wọn nìté ọmọ olúmùn Kùránì inú olúmùn Kùránì ní àṣìbábù nùsùlù inú olúmùn Kùránì ní násíhù inú olúmùn Kùránì ní mansúk téyàn bá mọ gbogbo àwọn wọn ni ọba nkéjẹ. Sẹ́yìn náà lè kàlámọ̀ lọ́wọ́ wà yá wọ́n sẹ́yìn náà lè níta tó fi wà ń kú fà ọba dé àyè kẹ́níjọ́kẹ́ ọba àfọ àgẹ́dẹ́ ṣe wá sí i. Làwọn èèyàn pọ̀ ni wọ́n ń sunkún ní sọ̀rọ̀ ni wọ́n ń sunkún yá àgbọ̀rọ̀ ilẹ̀ sẹ́yìn náà lè bá wù ó yá la ilaha illallah ọba súnmọ́ àfọ àyè ní máa ń bi léèrè pé ǹjẹ́ ọmọ nǹkan báyìí ẹ́ ǹjẹ́ ọmọ nǹkan báyìí. Àtàrífà ànásíhá wà ní mọ̀súhá sọ mọ àyà tó para wọn rẹ́nu Alkùránì àyà tó pa kẹrẹ àdéhìdá parẹ́ olóhùn ọmọ sẹ́yìn náà lè bá súnmọ́ bá díwọ́ ní àhàlàkùtà wà àhàlàkùtà. Ọmọ eléyìí ló ń ṣe wá àṣì ló gbé wá àṣì jáde àhàlàkùtà ó ti parun ó ṣe rí ibú wà àhàlàkùtà ó tún ti sọ ọ̀pọ̀lọpọ̀ délé rí ibú. Nítorí bọ́sù àwọn èèyàn délé ẹ̀wọ́ nísìnyí mo ti sẹ́ sọ ní gbogbo ìgbà téèyàn bá mẹ́nu lé ọ̀rọ̀ ọtí nínú Alkùránì tẹ́ bá dúró ní Kùránì sángilítì. Pẹ̀tù ká fi yẹjọ́ ọ̀rọ̀ ọtí. Pẹ̀tù ká fi yẹjọ́ ọ̀rọ̀ ọtí tọ ọmọ náà sì wá ní màsù èèyàn mọ̀ mutí lọ. Ọmọ mutí lọ. Ó sì wọlé rí. Ó sì gbẹ́rì wa. Tọ́ba gbẹ́rì fẹ́ni tóun ní ọmọ ohun tó yẹ kọ́ mọ̀ òun ní òtún dọlọ́tì tọ́hún náà òun ní òtún dọlọ́tì ṣùgbọ́n ní wàá ti mọ náà sì wá ní màsù yóò pé à erí ikú lèyí tẹ̀ bá kì í òsì gbẹ̀rù ọlọ́run torí bẹ́ẹ̀ ń fi àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin àfa tẹ wà níta ẹ̀yin àfa tẹ wà ní fesibúùkù ẹ̀yin àfa tẹ wà ní sósíà mídíà ẹ lọ́ọ́ kéwú yẹn ju ẹ tó mọ ṣe wá sí. Ẹnìkan sọ̀rọ̀ Dr. Lukman Aláwìyé fún mi ní báyà àfa ayé ẹ̀lẹ́ sọ lálẹ́ pé Dr. Lukman ṣe wá sí kìn pé ìyàn bá ṣe kábíńtà yọ lọ́kọ́ kábíńtà yìí àìbòdì lórí kọ́ ni ìyàn bá ṣe bíríkìlíà yìí mọ́ lọ́kọ́ bíríkìlíà ni yóò sì gbà rí iṣẹ́ ẹ̀tọ́ pé àfa nìkẹ́ lẹ́ni tó bá yíwọ́ fún níṣin òun ní ọkẹ́ bẹ̀rẹ̀ sí àfa lẹ́yìn ẹlẹ́bọ. Àjà kọ́tọ́wárí wí ogun. Tọ́ba tẹ̀lé jẹ́ ń tọ́lá kántì ogun lé ní sin. Àwọn àríkọ́lá gínà ti fìlà lókun. Òun náà dá àfa ni gbogbo ẹ. Ibi àfa ẹyẹ wo mẹ́yẹn máa ń lọ sọ́mẹ́lì bí iṣẹ́ bá dàrú fún ní sin. Ibi jẹ́ ọkọ̀ ti bẹ̀rẹ̀ ni pé àwọn bàbá kìíní ọkọ̀ ọmọ báwo lẹ́sìn mọ́ lòde. Àwọn àfa. Àbá tẹlomi okun bi pe a n lo de oun ni ọba bẹrẹ jalan. Allah akubar. Ẹbẹ̀rù ọlọ́run. Ẹjẹ́ akọ́ṣẹ́ ìyẹnjú dáadáa ẹni ọba fẹ́ bá ọlọ́run. Irú àyà tá à ń sọ̀rọ̀ yìí ni bí ọba sí tàfsírù ohun tá a mọ̀ tún ni pé bẹ́ẹ̀ bá ti pàdé kẹfẹ́rí o ẹ gbọ́dọ̀ hàn o. Ẹ sì fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ẹ fẹ̀mí wọn ẹ fẹ́ra rè ọlọ́kọ̀ sànù wọn. Ìṣọwọ́dé àbá ولم تقتلوه ولكن الله قتله وما رميت إذ رميت ولكن الله رمى وليبلي المؤمنين منه بلاء حسنا إلا الله سميع عليم. Sọ̀rọ̀ pé mo mọ kéwú ǹsẹ̀ sọ̀rọ̀ pé mo mọ tàfsírù ṣe ǹsọ̀rọ̀ pé mo mọ nkẹ́kẹ́ ǹkẹ́ ń gba gbogbo àwa tí a jọ jẹ́ ọlọ́mọ kéwú níyànjú ni pé torí àwọn tá a mọ̀ ṣe wá sí fún ká tó kó nkẹ́ jáde ẹ jẹ́ ká wà ní ọkọ̀ kó lójú ìtún náà ọlọ́run kó fún gbogbo wa mọ̀. Seventeen kọ́ni àbí ẹ̀kọ́ ni àyà ẹlẹ́ẹ̀kẹtàdínlógún nínú sura tó lè àǹfààní ta wà ibi tó lọ́run ti sọ pé. Fàdà ń mú dẹ́kítùrú wàlẹ́kí ńlá kọ́ta lẹ́rú. Àlàwọ́dí ẹni tó ní òsín bá ti nínú Alkùránì. Àlàwọ́dí ẹni tó ní òsín bá ti nínú Kùránì. Àlàwọ́dí ẹni tó ní òsín tẹ́rìbíà. Bí kò sí tẹ́rìbíà, àlàwọ́dí ẹ. Àlàwọ́dí ẹni tó ní òsín tẹ́rìbíà. Àlàwọ́dí àfa tó takun tẹ́rìbíà ní Kùránì kẹ́rìmì. Àlàwọ́dí àfa àti kéwú òye tó ní òsín ti ń jẹ́ tasọ́wùf. Àfa àti kéwú òye tó ní kò òṣùwọ̀n tí tẹ́lifí abẹ́kọ́ ẹ̀ tó ju rúgbóyàtúlẹ̀ yìí tá à ń pè ní mahalifa fíkùn lè ṣe ìdíbi gbogbo nǹkan.
o da nbe terbiya ti ara nbe to wa npi awon afa won se terbiya fa won awon ni sufi se terbiya won se terbiya won se terbiya ni bi ti terbiya ba loju tu fo mo tu won se ti won ti se pe bi ti won ke n se regbe o allah terbiya kusi meji anakumullah kini mo pe terbiya o pi so le meji o le meji ni to ba npe ni fistilahati sufiya ni o anakumullah en so terbi terbiyatu lugatan en so en te ya be amono lo su ala so terbiya ninu ede wastilahan aba abi be ba ola ba wa lo oto to in kemeta at terbiyatu lugatan kinu din je terbiya ni ede la ba wa oto anakumullah wa fi istilahi al arabiyya ba won ni awon la ba wa se lo kelma terbiya oto tun le tori ngba mi en keke omo tumo keke ninu ede lagbawa moto ni bi won tin lo si olorun ko je se pe eleke ta ni mo fe ya be ohun na ni atarbiya tu fistilahati sufiya abi e ko anakumullah bi tu won so ro terbiya kini nje terbiya lodo awon oni sufi terbiya na ni keyan se gbogbo yen ju ọrọ ọjẹ se pe samuri re mo fe so fun ai to si keyan o se gbogbo agbara gbogbo yanju to fi gbe gbogbo ohun tin bele mi enike ku o nbe leyin olohun allah olohun ju ku nbe oni je terbiya ni anakumullah pe gbogbo agbara to sa to fi gbe gbogbo ohun ti eda mo gbe se ni gbogbo ohun ti eda mo fi emi ri gbogbo ohun ti eda mo fi emi ro ti gbogbo nkeyan o fi ku o lemi e pata ti o ni ro nkan mi mo afọlọhun ti o ni ri nkan mi mo afọlọhun ti o ni mo nkan mi mo afọlọhun ti o ni wa nkan mi mo afọlọhun la ilaha illa allah e gbeto bi fọlọhun allah akbar o ti won pe ni terbiya niyan igba to wa ja si pe ki se se to si ke se se awada ke se dawo ru ke se se ire eni ni mo fi pe yo pe yo pe ti muridi omo fi be londa terbiya sheikh gbogbo ojo ti muridi ma nbe ti kini ni se diede die tolohun lo die leni tolohun de die leni tolohun lo boya boyo ro to da oni a olohun de boya jo ti oton run mo o tun ti gbagbe boya obin to ri loda o tun ri pobin loda titi ti o fi dijo pe kò rí nkẹkẹ mi rò mọ àfọlọ àtìgbà tí nkẹ da ọlọrun ní rí mẹ àtìgbà tí nkẹ ọdá ọlọrun ní rí mẹ àtìgbà tó rí bí bá ń wo yẹn báyìí ẹyàn kẹ wo pé ń wo yẹn ni ọlọrun ní ń wo bí bá ń wo ọkùnrin ẹ kẹ wo pọkùnrin ní ń wo ni ọlọrun ní ń wo bí bá ń wo obìnrin ẹ kẹ wo pọkùnrin ní ń wo ni ọlọrun ní ń wo bí egun bá ń kọjá lọ bẹyìn rẹ ni ẹ wo pé ń wo egun ni ọlọrun ní ń wo lára rẹ bí sẹgbó bá ń kọjá lọ ẹ wo pé sẹgbó ní ń wo ni ọlọrun ní ń wo lára rẹ nígbà tí èèyàn bá ba débẹ̀ bẹ́ẹ̀ tí ò rí nkẹkẹ níbi nkẹkẹ níbi gbogbo nkẹkẹ láàyè kọ̀ọ̀kẹ́ mọ́ àfọlọ́hún ó wù sùn. Allah ó débi tí a lọ wà ní. Òun ni wọ́n ń pè ní kíni. Al-Usul. Òun náà ni wọ́n ń pè ní Al-Ma'arifa. Ma'arifa ni gẹ́gẹ́ ká wá wá ṣègbè sí ayé bẹ́ẹ̀ ni. Òun gẹ́ lọ́n torí ẹ̀ ní wáwáyé. Ẹ gbọ́. Ká wá bá ayé débi pé a ní ro nkẹ́kẹ́ mi mọ́. A ní mọ nkẹ́kẹ́ mi mọ́ lẹ́yìn ọlọ́run. Òun gẹ́gẹ́. Lọ́lọ́run ni a wá ṣe láyé. Ẹ rí gbogbo mi tá à ń ṣe ní pátá ìrégbè là ń ṣe. Lo fi jásí pé àwọn tó bá dúró lérí iṣẹ́ ẹgbẹ́ ni wọ́n mọ̀ pé ní ahlul haqa'iq àwọn tí ń ṣe tòótọ́ tòótọ́ àwọn tí wọ́n mọ ohun tá a wá ṣe láyé àwọn sufi. Báwo ló ṣe rí bẹ́ẹ̀ aya kẹ́mínàlù kúránì ni wàmí àkàlàkùtù jìnnà wàlẹ̀ ẹ̀ǹs ìlàlẹ̀ àbúrò ni jẹ́wọ́ pé táwọn ọba tu ápẹ́ ọlọ́run ni ẹ̀ǹda èèyàn lásẹ̀ ẹ̀ǹda àlejòónú lásẹ̀ o wa ni ilá liya budu ni tọlọrun wí ni ni ilá liya rìfú ni. allahu akbar. káti ẹ mọ lọ gini èyí táwọn ọmọ ni mọ wọn rọdù ọkẹ báyìí ọmọ alákùnrin jìn náà wà lè yín sá ilá ẹfọ rìfú ni kọbílà anta abudu ọmọ ńlá mi yàrífù ni bàkẹ́fà yàbùdù ni wọn lè yín sọrọ àdìsí anẹbi àti ẹgbọn ni kagbọ pé kí n ṣàdìsí inú ayé alukur'an gẹgẹ ṣe. láti kàjáde yìí. wàmí àkàlàkọ̀tù jìnnà wà ní. ẹnzà ńlá ayé àbúrò. ibùnà abáàsì ni anẹ́bí sì gbé adé tafsiru fún. òun lọ sàdúà tafsiru fún.
òun lọ bẹ lọ́nkọ́ lọ́hun fi kó fi tafsiri mọ́ ju gbogbo nkẹ́ òun lọ́ wá túmọ̀ pé wọ́n mẹ́ kàlákùtùlì jí nà wà ẹ̀ńsá ńlá àlìyàbùdù ọlọ́run ní ndé yẹn lásẹ ìdáhùn àlùjọ̀nù lásẹ nítorí ìkẹdáhùn di pé kí wọ́n wá sinmi ọwọ́ ní kí n ṣe kí wọ́n wá sinmi yábùdù bẹ́ẹ̀ ni ìbáàdà bẹ́ẹ̀ ni márífà ńlá lìyá rè fún ni àfi kí wọ́n wá mọ̀ mí ọ̀dà o kí wọ́n wá mọ̀ mí yẹn lára kí níbi kí ni àfi kí wọ́n wá mọ̀ mí níbi gbogbo nkẹ́. Ọ̀dọ́ kọ́ wá ṣe kí kọ́ wá mọ̀ mí níbi gbogbo nkẹ́ kọ́ mọ lọ́hùn níbi gbogbo nkẹ́ ìmọ lọ́hùn làákọ́ bá débi ìfura ọlọ́hùn. Ó mo ti lọ tọ́ bá mọ lọ́hùn ọmọ wa fura ọlọ́hùn tọ́ bá ti wá ń fura ọlọ́hùn ọ wà rúkọ̀ mọ lọ́hùn. Láìláha ìlọ́ ọ̀gbọ́ náà iṣẹ́ yẹn kò wá ṣiṣẹ́ tí ó lè ṣe lásì lákàyè wa yìí kò lè gbé ìmọ̀ lọ́hùn lára gbogbo nǹkan lásì àfi kó ní nǹkan méjì ẹ̀bí mi láti lè jẹ́ ẹrú tòótọ́ tọ́lọ́hún ní àwọn ajẹ́láyé yẹn pé ká wá mọ lọ́hùn ni tọ́ ẹgbẹ́ òun gẹ́gẹ́ ní iṣẹ́ tọ́lọ́hún ní ká wá ṣe iṣẹ́ yẹn ò lè ṣe lásì ìmọ̀ lọ́hùn ni ò lè ṣe pẹ̀lú lákàyè yìí àfi pẹ̀lú nǹkan méjì. Ẹ̀bí mi alákọ̀ọ́kọ́ ni pé kó rẹ ni tí ó fi ọmọ nì a kì í dọ́lọ́hùn mọ̀ fún rẹ ni wá tẹ̀bẹ́ sẹ̀bíla mẹ́nu anáàbà ìlàyà ìlàyà màrùjí okùn jẹ̀mí àfà ọ̀nà bí okùn bí máa kún tó ta àmàlù. Èèyàn lè kí iṣẹ́ mọ́lẹ̀ fúnra rẹ̀ ó lè kí ọ̀nà mọ́lẹ̀ fúnra rẹ̀ kọ́ ọmọ tó kí lọ́dọ̀ ọlọ́run ọlọ́run fẹ́ rìn o wọn kì í dá rìn ẹ rí i pé gbogbo àwọn ànẹ́bí ọlọ́run gẹ̀ wọ́n gèjì kára wọn nípele nípele wọ́n gèjì kára wọn ọlọ́run darí musa sọ́dọ̀ ànẹ́bí gíní ànẹ́bí adirukọ ànẹ́bí shuaib ó sì tọ́ darí ọdọ̀rí ẹ̀ sọ́dọ̀ ànẹ́bí shuaib kọ́lọ̀ ọkọ̀ sẹ̀ríà ọdọ̀rí ẹ̀ sọ́dọ̀ ànẹ́bí hadir kọ́lọ̀ ọkọ̀ hakika. Ọ̀gbọ́ ẹni tó wá fẹ́ ṣe bọ́lọ̀ ti ní àṣẹ yẹn pé ẹwà yí ẹwà mọ̀ mí ọwọ́ fẹ́ mọ̀ ọ fẹ́ ṣiṣẹ́ tọ́lọ́run ní àṣẹ nǹkan àkọ́kọ́ ni pé yọkọ̀ wa àlárí fún bèlà ẹni tóun ti mọ lọ ti mọ rẹ di tó ti dọ́lọ́run mọ̀ bó ti rí ẹni nìyẹn ẹni ní ń jẹ́ múrísídù kí ni mo pè é ń jẹ́ múrísídù òun ní ń jẹ́ múrísídù òun ní ẹni wọ́n mọ̀ pé ní àlùwàsílù ẹni tí ó mú yàn wá sọ́lá ẹni nìyẹn ẹlẹ́ẹ̀kejì níhun tí kinní yẹn níjì ká tó lè mọ lọ́hùn ó ní di adikiru aw al azkar méjèèjì ni méjèèjì ni síkìrì tó bá fẹ́ mọ lọ́hùn kì í ṣe ohun tí yẹn kẹ́ ẹ́ dákẹ́ sí nítorí pé ọpọlọ yìí dídá rẹ̀ kapásítì rẹ̀ ò gbébi tó lè mọ lọ́hùn ọ̀gbọ́ nísìnyí ẹjẹ́ á fi kinní kẹ́wò tí ibi tí ọ̀pọ̀ mímọ́ tó dúró sí òun náà ní sáma méje ilẹ̀ méje ìtọ́kùnmọ́ ni àbẹ̀rẹ̀ kọ́ ni àdàkùn ọ̀pá àwọn kinní wọ́n ṣe ń gbá rìsáàtì nísìnyí wọ́n ń pe tọ́pìkì kẹ́ ní mẹ́wàrà ìtọ̀bíyà kí ni mo gbé mẹ́wàrà ìtọ̀bíyà pé kí ló tọ́kù àwọn mẹ́wàrà ìtọ̀bá yìí gbogbo alájùmọ̀ yìí pé àwọn nǹkan tá à ń bá inú ayé à ń lo omi àbí à ń lo iná à ń lo atẹ́gùn à ń lo atẹ́gùn à ń lo yèpẹ́ à ń lo yẹrìn àwọn tọ̀bá ẹ̀hún arúgbó àníyẹn àwọn nǹkan nátúrà tá à ń bá yí mẹ́rin àwọn kí wọ́n ń gbá rìsáàtì pé àwọn ẹ̀kọ́ kẹ́nu ẹ̀mẹ́ pé lẹ́yìn àwọn níjọ́ tó kún gẹ̀dẹ̀ ẹ gbọ́ mi yé ṣe rí gbogbo orú wọn bẹ́ẹ̀ yẹn làákàyè ọ padà lọ yọ bọ̀ yọ dọ̀lẹ́ ni àwọn kẹ́nu wọ́n ń gbá rìsáàtì pé ọ̀dà ari ilẹ̀ méje ari sáma méje lẹ́yìn ilẹ̀ méje lẹ́yìn sáma méje kí ló tó kù làákàyè lásẹ yọ lọ yọ dààmú yọ yí síyìn yọ yí sọhùn yọ bọ síbí yọ ṣe kíni yọ padà ọgbọ tí àfààní hara tilẹ̀ áfúkà rúfin kódà tí máa ń yàda náà sùgbọ́nà náà sáwọn jẹ kọ́dí hada náà sùgbọ́nà náà. Nìkan ọ̀rọ̀ oníkéwọ́n náà mẹ́mẹ́ ẹni náà ló fi jẹ́ kọjá sí pé gbogbo àwọn sáláfí wọn ni tẹ̀kífìrí
taunu lajama gbogbo eko won ti won mo o ti tayo ohun ti la ka yi ni pe Allah akwa ogbo alaikum Allah eko eni to wa fe mo lohun to fe mo ko lohun ni a wa se laye eko re o ko ni ohun ti la ka yi pe lo bi ohun tagbara la ka yi to en to ba du le ri mo bi ti la ka yi pe emo ohun ti eda ke le ko eda ke emo ohun to le lo modasa to gba emo ohun to le lo tidayi to gbe emo ohun to le katira to ni emo ohun to le lo sanawi to gbe emo ohun to le lo jamia to gbe dede bi ti la ka yi en sise mo ni yen to gbe dede bi ti la ka yi en du ni yen yo le mo lohun Allah en lo je ki o kenna wa fa afa wa boya abuye si dul bistomi komo so fa wa fa agba ti nbe laye pe eyin isa fa Allah awon imonu afa ajenu afa pe kilo ni dai visa afa ni pe akhastum ilmakum min ar-rasmi wal kitab la ilaha illa allah mayitan am mayitin allah imo yin te yin ki imo no takada ni oku le ni to ko eyin te ko ni oku le da allah eyin te ka ni oku le da je si ko baba wa akhasna ilmana min al-hayy alladhi la yamut la ilaha illa allah awon gba imo ti wa lati odo olohun oba laye ti oni ku laye to ba ti mo gba mo lodo olohun oba laye imo to si lo si mo allah to ba di gbogbo mo ro si ni yen be inu re ni nahwu inu re ni sorfu inu re ni mantiki inu re ni balaga inu re ni hisabi inu re ni falsafa inu re ni ulumu inu re ni arudu inu re ni mustalahul hadith inu re ni tajwid adaw be imo tagbara la kai gbe kódà tó bá ti fi hàn yẹn díẹ̀ ìmọ̀ tó lè lọ ka tí a sì fúnra rẹ báyìí tó yẹ ju fúnra ẹ. Téèni ọlọ́run jẹ kulẹ̀ bàbá kò lè mọ ọlọ́run ọlá ojú kẹlẹ́ mọ̀ kórì. Ẹni tí ọba sì mọ ọlọ́run ò ṣe ohun tí ọlọ́run ní a wá ṣe kí ni tó ní a wá ṣe láyé kò rí yẹn ju. Ibi ọmọ ti lọ gbélé ayé àtàbẹ́ tún yìí ní fa o. Tọ́ tọ́ òun ní fún mi ń ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ìdọ́lọ́hún mọ̀ ọ̀dàbẹ́ tí olóògbé ayé ti gbé tọ́ba dọ́lọ́hún mọ̀ tọ́ba mọ lọ́hún tí jẹ́ ẹni tí jẹ́ ohun tọ́lọ́hún kẹ̀ ní atorí ẹ̀ wáyé ọ́ ní nǹkan méjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní pé ó ní múrísídù tó kẹ́ ọ́ pé ibi tí ó ní àṣírí àtọ̀lẹ́ sufi ti yàtọ̀ ni ìmọ̀mọ̀bẹ́. Ibi tó ní sufi àtọ̀ ni akótákàdájọ́ ti yàtọ̀ ni ni. Ọ̀nẹ́ àṣírí à ń kásìrí jọ ibi abukata yi onisẹnsẹn nílé onitimutimu nílé onibatuta nílé ẹyin ẹtí àìdáke mọ ní káfọ ọmọ pariwo asumahu batatia afọnsufi. Àìdáke mọ ní káfọ osùnmọ pariwo batatia káàkiri ìlú. Àwọn ẹni àwọn èèyàn kẹmọ àwọn sufi tó sọmọ rẹ. Lọ́wọ́ ìfẹ́ sáwọ́dà. Àwọn àmọ́tọ́tọ́ wọn asumahu batatia ni wọ́n kó fún mi bàbá náà mọ nkẹ́ púpọ̀ kí bá jẹ mọ asumahu batatia ní orújọ́ ọ̀nà ìwùsù. Àbá àti fi bari àti lérí ló ń sún fi bari àti kàrí tẹ̀tìlì ìkíníkẹ kíní. Táwa ló tó sí yàn yín. Mo ti bari àti wùsùn. Afẹ́jẹun dé ó fi yẹn ju ẹ̀. O lè fi bari àti o lè sá débi karama. Àwa. Tọ́ba mọ istikdamu rẹ̀ bá a ti ṣe. Èmi náà sì wọ́n ń ta irọ́ lọ́pọ̀ ń pa. Torí pé bá a bá ṣe istikdamu àwọn àrùwáhù. Ọjọ́ tí ó gbé jáde fún ọkọ lọ́jọ́ tí ó gbé jáde kò gbọdọ̀ papọ̀ kò ní papọ̀. Àdàkùnmọ̀ à sẹ̀sẹ̀ béèrè ni Lukman bin Murtada bin Maryam yastakhdimu al-ismal barhatiya. Bàbá ọlọ́run jẹ kulẹ̀ mi. Ọgbọ́ Àdàkùnmọ̀ ni lọ́wọ́ wa wọ́ ó fún ni ṣákìlù. Ọwọ́ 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 àti mọ̀ọ́yọ́. Ọgbọ́ Lukman bin Murtada ó sì ní bá a ṣe tò. Tọ́ba fẹ́ tó bẹ́ẹ̀ tó bá ti pé ọkùnrin lọ́ fẹ́ ṣe ó kọ ọ̀ya ní ọkọ̀ ṣáájú. Tí bàbá ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé. Ibi tí mo ti lọ yìí bọ́. Tọ́ba fẹ́ ṣe tọ́ba fẹ́ ṣaṣẹ́ nìyẹn. Ọfẹ́ bí àrùwáwù tó tọ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Tọ́ba kí wọ́n dáhùn. Tọ́ba ṣe gbóbìnrin ni ó kọ bàbá ẹ̀ ní ọ́ tẹ̀lé. Lágbájá bíntú bàbá. Ọfẹ́ ṣe ọmọ pẹrẹsẹ ọkẹ tún ni àwọn tí wọn ń takò mọ à ń gbé rà wá ní àwọn ọmọ nkẹkẹ ọtọ lè yẹn ń lo rà wá ní ọtọ ni rà wá ní à ń lo yẹn kí sèkìdámù yìí ṣe pé rà wá ní à fẹ lu ọwọlọfẹ lo rà wá ní. àwọn ọlọfẹ mú lẹrú.
hamim help a jalif modi ha mim dan keba siro re heti ni help one alif oje 9 teba fi mimu ba nje 40 oje 49 teba fi da ba tin je 3 nje abi nje 4 oje gini oje 53 abi eko anakum allah teba tun wa ni ahmadu alif to bere ni o keni help to tele nje ejo oje mesen mimu to tele nje ogodi yo mo je 49 dali to gbe yin re yo mo je 49 plus 49 abi 4 plus 49 yo mo je 53 a se le siro hamidu ati ahmadu ati ahmadu kale je mo agbi adadi kini o allah se to aja gbe abe wa yin won ni pa ken laye won wa ni abi a se kun kelu won o ke ni adam ninu wahala ibe ni o ti mo so fun pe ti alif ba wa ni position 1 gege mo ti wa ni position 1 nibi ahmadu oni ya dadi ti alif ba wa ni number 2 bo ti wa ni number 2 nibi hamid oni gbe adadi to sin nibi ibere ahmadu nibi ahmadu to wa ni number 1 ko to ma reti gbe adadi ni na ni o to mo je nigba to wa ni number 2 omo sal allah o si ayara yetu allah akbar allah akbar edo o je si pe oke ni egbe kedun ni ibi won tun ti won ba to po ti awu atoko je ni bi sabi to nisin oni meji oni meji igbo won le yen je raufu iya wo won je rahima won gbe sabi won kale bi pelu an ko wa ibu mutakhalifa mutaaddida mutanawwa awo gbe na ijade awo anakum allah asidi ni awon ara afi ara bi gen ajidutu bahazaw anakum allah ajidutu ni awon ara bi to ba ti jade ni bi kini da ba ti se be ti se awon bi marun alif jim dal waw ta gbogbo awon ti o ba ti se ku fitina ni fo pa dia allah amo le jura won lo ne si won le la gajura won o mo tun e zin so ni bahazaw làwọn aláfin mẹrin tó da orí kíní wọn ni náà ajidutu basawo àwọn bá jẹ bá ajé asatu badu wulẹ ajé asatu badu wulẹ wọlé ni badu jaasa ti ọkùnrin lọhùn lìkẹrì ọ gbọsẹ anakumula naam tẹbà àwọn abẹ akalẹ gara wọn ni ọkọ ń jẹ rọhùnfu ìràwọ ń jẹ rahima àwọn awo ah allah akuma kíní ló lọ gbé jáde ilé ikú ni torí kí wọn bẹ lọ gbé ẹfà jáde baitul maradi ni nínú iye pẹ. O si ara to ye pe wow ninu nka ile amudi bi ye pe amon bi ye pe ile ku ni wow ojo ra won ne tin se yin dibe lo jade ni nle amudi oluwe dan allah oke tuni ibi ti wa nlo ni o ka wa pe gbogbo raufu rahimu raufu ati rahima nje gbogbo won ne wa le fera gbogbo rọ́ọ̀fù àti ràhímà ayé náà ni làákà ni kí ni wọ́n wá jẹ́ bá kẹ́lẹ́ bẹ́ẹ̀ bá sì lu rọ́ọ̀fù ràhímà ọgọ́rùn-ún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n papọ̀ ìkẹ́kẹ́lẹ́ náà wò bí yàdé. kẹ́lẹ́ bí yàdé ọmọ asẹ́ lè kẹ́lẹ́ bá kí ló kọ rẹ sàdé lè fún ọ. ìyá kẹ́lẹ́ kọ́ ló sì bí wọn. àbí inú ilé kẹ́lẹ́ wọn ti bí wọn. ọjọ́ kẹ́lẹ́ kọ́ wọn bí wọn. ọjọ́ kẹ́lẹ́ kọ́ wọn bí wọn. ṣé ó kọ yálà àfikún ni àbókọ bàbá ọgbọ ìyẹn àwọn àbọ àkẹbà ní ẹmọ fòókọ bàbá kun ọmọ ń dàpọ̀ lọ síbi tó oníkì ọmọ lè dàpọ̀ lọ́dọ̀ bàbá o bàbá méjì lè bímọ ìyá méjì lè bímọ bẹẹ láyé kẹyìn àbí ẹ̀kọ́ anakumula nǹkan méjì lè mọ ṣe lérí ọmọ kẹnẹ tọba wùwà bàbá jégúnlẹ yóò wà bàbá kò mi bàbá kìíní bàbá kìíní abẹ mọ bẹẹ ẹ ìjọba bàbá kìíní ẹ bá sì ti múlọmọ ti mọra yóò mọ bá ìwà tèmi lọmọ ni ń wù lọwọ ni àmọ ìyá méjì kìí bímọ ìdí nìyẹn tó fẹ́ bí àwọn oníṣàbí ó kọ ìyá ni wọ́n mọ́ wá kìíní ẹ nígbà tá a tún rìn síwájú wọn ni kò pé àfi ká kọ nǹkan kalẹ̀ ní al-ismul kamil bí tọ́ba tiẹ̀ fẹ́ mú nǹkan ìyẹn àfi kọ́ kọ́ ní kí ni tẹ bá ní ìyá ọ̀dà burúkú tó ìyá yẹn ń bẹ lábẹ́ bàbá kì ó kọ tí bàbá àti bí yóò gbé wa kọ́ ni bàbá àti bí yóò gbé wa ló kọ́ bàbá ti mẹ́mẹ́ tó bá lo àlísìmù kámílù fún yẹn ọwọ́ akọ̀ọ́ pé lágbájá ọba sọkùnrin ọmọ lágbájá lóbìnrin
ọgbọ́n ọkọ̀ ya ọ̀tẹ̀lì ọmọ ọlágbájá ọkọ̀ bàbá rẹ̀ ọ̀tẹ̀lì ẹ̀hẹ́ al ismul kamil mo ti pe ni ọ wa ẹsẹ wọn kẹ bẹrẹ sẹlúkú ẹbi ti n lọ nìyẹn tó bá wọ ni bọ bá ti wọ arafi àbí tó bá wá ti ṣírò arafi ọ wa ṣírò ada ọ ṣírò haraka nígbà tí wọn ní rahmatu ọ ṣírò rahmatu fati àti nbẹlẹri irọ nílẹ ó ṣírò tọba wá ṣírò gbogbo ẹkọ ńgbà náà òní wọn ń pè ní aljumulatul kamila kí ni mo pè irú jumula ni lọwọ ẹsẹ fisidara tọba fẹẹ dá bóyá wọn fẹẹ sa bari àti wọn fẹẹ sa jalijaluti ìgẹkẹ ń bẹ tí mo ti lọ nìyẹn o èyí lọwọ ẹsẹ sọ pé lukman bun lagbaja ọmọ lagbaja jẹ stakadimu barahatiya ọfẹ lo bari àti kì í ṣe pé bari àti ó lò tọba wa ṣírò gbogbo ẹjọ òun ni wọn wá fún ọ pé tọba fẹẹ lo bari àti ìwọ tó ń jẹ báyìí o ọjọ báyìí lọ bẹrẹ oṣù báyìí lọ wọ kaluwa rẹ. àmọ́ òun ni ó fọ lóṣù òun ni ó fọ lóṣù wọn kọ́ wọṣù fún. èyí náà yọkẹ kíkí ni wọn lé lọkẹ iná ẹ̀rọ kọ́ fi ya lóye. àmọ́ àkùbọ̀ ọmọ ara rẹ tọba tọba dé. yes òun ni wọn fún ọ pé oṣù báyìí lọ wọlé mu aramu sɔfaru babi la oṣù báyìí lọ wọlé òun ni ó sì sọ iye ọjọ tí èsà tiẹ fún. alaakun atutọ mọ jẹ asuko. òun yóò sọ fún. yóò sọ iye àwù yóò sọ àwọtọ mọ lò yóò sọ fún. bó ti mọ múra pé bó ti mọ múra ni ẹ kódà ọgbọ yóò sọ iye ọjọ tí èsè kaluwa fún. tí o fi da olóhùn tí yẹn bá mọ bí mo ti wí ni kí ni ń jẹ́ ra ni àkẹlẹ kọ̀dá. bóṣù yóò dìde. yóò dìde kí ń jẹ́ ra ni àkẹlẹ kọ̀dá. Ẹ a sì pé àdán náà ń ya wèrè ọ kẹ́kọ̀ọ́ yẹn ju. Àlá o tọ́ kọ́ ni o yí ọ. O tọ́ kọ́ o yí ọ. Torí bẹ́ẹ̀ ni wọ́n bá fẹ́ mọ ní gbogbo àwọn ọ̀nà wọn ni o ti ní àwọn jókòó jẹ́ lọ́dọ̀. O ti láwo kọ́ lọ́hùn kẹ́tọ́ kọ́ pé tọ́jú bẹ́ẹ̀ ni ra wá ní àwọn gẹ́ dà tó bá dọ́dọ̀. O ń gẹ́ máa ń gbọ́ nígbà gbùdùgbùdù tó bá dọ́dọ̀ rẹ pẹ̀lú ohun tó ti gbọ́ tó ti pè ara rẹ̀ wà lẹ̀. Alá aji asatu baduhu dumutejibu odidi ayé kẹlòun ni. dumutejibu gbogbo àwọn nǹkan wọn nìní asumahu bata tíya ni asumahu kíkẹ ni asumahu bari àti táwọn afa akéwùsùn fífi ń pariwo ẹni sọnà ewusu. ala ẹmọ pàápọ. kèésì ọ̀nà téèyàn lè tọ̀ tí ó fi débi ohun tọ́lọ́hun ní àwọn àṣìláyé tí ìjà wà máa kàlá tuli jinná wàlẹ̀ ẹ̀ẹ́sà ẹ̀là ẹ̀lẹ́ abudu torí pé gbogbo àwọn ọ̀dọ́ bá kẹ́kọ̀ọ́ rẹ̀ yẹn ju ọ̀rùn ìfúnra rẹ̀ èyí náà lọ́dọ̀ bíi alfak wọ́fukù musalas ara ẹ̀yìn onílé mẹ́ta gbẹ̀yìn onílé mẹ́rin àti onílé mẹ́rin gbogbo àwọn ni oúnjẹ ìgbé aramuno kébi ọmọ pa wá kébi mọ́pọ̀ afákàfà mọ́ tọrọ jẹ́ àbí jẹun tọ́ bá mọ gbogbo àwọn ni onírà rẹ̀ afa àti máa ń rà lè láyé kọ kẹkọ yẹn ju. kẹkọ ẹsọ ìfurasí. wàlá ìlàsìn tàbí ara afa àjẹ ní rà rè asàlà ìkẹ méjì lọfà inú kó wù bẹ. inú kó wù bẹ. inú kó wù bẹ. òun lọ láyé bẹ àbí kẹkọ rẹ ọmọ tóbi tó lè jẹ. àbá àti jókòó yìí àwọn kọlọ́ọ̀n bẹ tó bá lù kalẹ̀ ní gbogbo àti mọ́tọ́ tó bá lù kalẹ̀ ní sinisi tó fa gbàdúù jásà tí yù yẹn. ní asuba ají asat ají asatu baduhu baduhu jaza gbèyí ń bá fi lọ́nà ọmọ wí ọgbẹ́ náà kọ́ mọ̀ àwọn èyí tẹ̀yìn ó lù ní sípẹ́ bí láàrin wákàtí mẹ́ta ohun tó fi ṣe bùkátà òjọ́ yóò di. láàrin ẹ̀yàn náà ó yà ti ìdí ẹ sọ̀rọ̀ ọ̀tẹ̀ sí ìfún gẹ̀gẹ̀bẹ́ ọtí lù kalẹ̀ a ti àmọ́ mi ju yìí kò débi wàhámẹ́ náà mi fà bàbá tó fi wàhámẹ́ náà mi nà ó fi kun tó fẹ́ dà nkẹ́lẹ́ atọ amahum minju alifarihu alifatiwu ni wọn fi lu tọba lo alifatiwu alifarihu alifatiwu ayọ àti dunu tọba lo papọ yóò bí ati amahum minju ìfọn pé bi ò ní pọ. jàpé tí inú yẹn bá ṣe ń dùn náà. ayò náà níbi yìí táyọ̀ bá ń bẹ̀sẹ̀ wọn bí ayò yẹn. kí ni mo fẹ́ fi gbogbo eléyìí fáwọn ìdílé gbogbo àwọn wọn ni táwọn afọ àkẹ́ ń pariwo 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 ẹ ní kọlu dúró ní ẹ sùnfì. Ọgbọ́ ẹnìkọ́ lójú ọ̀nà ẹ̀sùn. Ọlọ́run sì àwa náà mú ọ. Ẹnìkọ́. Ìjọba ọkọ̀ náà mú ẹ̀. Ẹnìkọ́. O lè tọ́ bárí àti kè jálé ọlọ́run. Gbogbo òpin ibi tó fi bárí àti já ọ̀dọ̀ rà wá ní àná. Ọba ọkùnrin. Àsìmáwù bá dá tíà o lè fi jádọ̀ ọlọ́run ibi tí ọjà ọ̀dọ̀ rà wá ní àná. Àsìmáwù dàrúṣà o lè fi jádìkẹ́ ọ̀dọ̀ rà wá ní àná. Kí ni wọ́n jẹ́ rà wá ní àná lọ́dọ̀ọ̀lọ́run? tó fi dọ́dọ̀ ọlọ́run tí ń jẹ́ alùsùn òun lójú ọ̀nà ẹ̀sùn fi òun gẹ́gẹ́ kó o sì dọ́dọ̀ ọlọ́run yìí gẹ́gẹ́ lọ́rọ́hùn torí ẹ̀dá wa wáyé wà máa kàlá kìlì jìnnà wà ní ìlànà àbùdó gbogbo ẹ̀ tó bá wáyé tí ọmọ ọlọ́run kọ̀ráyé wa
Bento wa ye ti omo Olorun o san iwo ko rai wa ti e. Afi bi o ba ku si bi pe n wa ko mo le ku. Ogo anekun ma. Naam. Ba se wa mo ni. Ohun a lo ni di nke meji al azkaru wal mursyid. O si ni mursyidu. Anekun ma. Bento wa fe rin leri azkaru ati mursyidu ni wa ni sufi dalili. Ogo anekun ma. Naam. To ba wa ti je sufi. Ikekeni me ijo ta ba soro pele odidi oro kan keni o oto lo nuri di oto leni to fe rin ni ati mo lo so mo o nuri di o leni to boya won fun to la san amon ke abi o si mu fun ra re opo le se wuri di lai je tori kan to ba ti ni keke boya suratul kaf to ba ti mu ra si to ba mo ka to je oja o ti di wuri di re ọgbọ anakumwa pepe suratul waqia lo moka to je oja to ba ti jin lojimo abo fe sun opo nse wuridi ti sin ku oni wuridi allah awon lajama na nse ebi ati omo allah akbar opo lajama na ji de awon wuridi ina ni mo ma wo kini kan o ti pere lo mo ne toro won na nse wuridi la ilaha illallah wa hada la sharika lahu wa lahu mulku wa la ilaha illallah kini kan ola skaru to se leyin o se kini o se wuridi oni qurani to nka ni jojumo o se kini o se wuridi oni nebila to yen to je oja o se kini o se wuridi eyan wa le jo wuridi lase so wa ri pe mo wa fe bo simo pe mo fe mo lohun ohun o wa ni mo ni asikaru nike yo ni murshidu abi to ba ti wa ni murshidu ni ibi ti won wa ko ti bere rin ajo pe eja fe mo lohun bi teribia mi mo ti lo ni ibi ta ti bi na du fe mo Olorun o na ni bi terbia ere ajo ku mo fe mo Olorun ere ajo ku fe de Olorun ma o fi agbe ti e ba ti ku lo wuri di gbara bayi ja eleyi ojo mo pe omo to fe sise ni en ki akoko ti won ko introduce si yen o na ni kini terbia to ba ti mo terbia o le rin to ba ti mo terbia o le di bi keke to ba ti se terbia o le di sufi o le di arifi o le di wasi ọtọ wa ni udi nge terbia ko ni ta mo ni npe terbia allah akbar won da ko terbia meji ni nbe baba bi olojo ni se o ti jani mi lo mo pe meji ni terbia ti nbe olojo ni se o ti jani bi aya ta wa yi e bi aya ta de yi gbogbo eyin te se na te mi mi aya yi o so fun wa gbogbo eyin te se na te yi tabi sugbon aya yi o firi re legba aya yi akoko ti yen ko se to ohun ni terbia ti o ko te mo le mi mo ri olohun lara gbogbo nke fun kini mo pe mi mo ri Olorun lara eni awon to ba ri ti won ri sese ni won ri tesuba ti opolo to ba ti ibade be ogusu ogbo eni mo so yi pe irin ajo won ni ko ni irin ajo lakaye o ti jun ti lakaye le gbe lo awon askaru ti won mo fun wa yen ni o temole si gbaya ibi ti agbara lakaye odi askaru to n sasini ohun ni o empower lakaye yen ni o fun lagbara ni o to le pe ni won ni ogba pe a ogbun ni to ni mana eni to won o se askaru ni bo n so fun dola ko ni gbo ni won mo fi pe eni ke lohun eyin ogba deyin won se bi asiri ke ni membe salatul fati la ilaha illallah al-awwal al-akhir az-zahir al-batin allahumma alayka muawwali wa bika manasi wa ilayka riyad ti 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 edi leni salatul fati leni ati utuba re ohun ni un ti o fo emi re ni mo to le fi gba pe be eni ti o ba si oni gba so wa ri wo to gba pe be ni lo wa nbe lo ni eni ti o gba pe be ni ko si leni ti to ba usulu re usulu keke wa le ohun lo mo wa ri tesuba àwọn ọmọ á pè é ní tẹsùbà tí wọn náà bá fẹ bá wọn pè é ní tẹsùbà ní títa wọn ní o pé tẹsùbà àmọ njọ tí kìnnìkan dé náà fi tẹsùbà báwo lè rí ọlọ́run ni wèrè ọmọ ké ọkùnrin ti ya wèrè wèrè ọmọ pé èèyàn gidi ní wèrè òpè ọmọ pé onímọ̀ ní òpè nígbà pé ohun tí ó fi yàn ohun ti tẹ́rí bí àkọ́kọ́ ní òfin èèyàn ni pé ìpìlẹ̀ gbogbo nǹkan ibi tó bá ní tẹsùbà ní kínní àgbà bẹẹ kó kọjú wọn pè yín á máa bí ọ pé tẹsùbà yìí kí ni wọn fi sí ọmọ sọ fún wa pé yín gigi á wá bí ọ pé yín gigi níbo ni gigi ti wá ọmọ sọ pé nù lẹ ńlẹ ní ńbo ló ti wá
ti la ka ye ba gbe boyo bi la tara sama abi la tara oda ka pe ile wa lati sama sama ni mo lohun ti wa omo so fun wa pe omi oda omi ni mo lohun na ti wa omo so boya to ba gbe ekun o to pe lara kin mo kini na ti wa mo le na ti wa mo le na ti wa mo le na ti wa ko si bi ti ti o pada pada si bi pe o pada si pe aro olohun lo ti wa la ilaha illallah tori pe olohun ni nbe ti o si nkeke so ko si nkin ohun ninu aye yi ti nje nke olohun ni ogbo alaikum allah quran e be gbe kini ni tia ben ari a ma pe o pe tira ni kini ni o pe iwe iwe ni kini won fi se oso kini won fi se unle oso kini won fi se unle oso kini won fi se unle oso to ba nso to nso to nso o ri pe gbogbo e lo n pada si bi pe ara olohun allah taba ni omo e gbogbo ara ti do ni sin la ni bi ta ti wa wa to bi o omo ko e wa to bi un e omo ko e baba to bi un e omo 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 baba to bi un e to ba mo to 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 mo all of me mo ni ti sara adam ni salatu wa salam ati hawa abuju be le lo a to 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 a kullukum min adam gbogbo yin ara adam le ti wa wa adam min turabi adam le wa lati bi yepe ipo yepe ni ti wa o ne osa ni bi o ti wa ala kullu shay'in la kala la hatimu wa kullu da'im la mahala tasahidu wa kullu na'im la mahala tasailu ile lodo awon onitari ile si ni date iye ti won da iye ojo ti won da aye gan fara re ni date opari gbogbo nke pátápátá tẹ bá tírísì ẹ lọ ẹ rí pé ọlọ́run ní ń dún ní pìlẹ̀pìlẹ̀pìlẹ̀ lọ́hùn èmi ni ọlọ́run sọ pé iná lílàáhí wà ní ìwọ̀ntọ́bá mọ̀ ọ́bẹ̀ ni la ilaha illallah ọgbọ́ tọmọ tẹ̀sùbá pé kò sùn ní yẹn tẹ̀sùbá àtàbá bọ́rọ̀ débi kan ọlọ́run pe ko si ohun ti n je iwe olohun ko si ohun ti n je kini olohun ko si ohun ti n je ewe olohun maiki ko si ohun ti n je microphone olohun ko si ohun ti n je ọkunrin olohun ko si ohun ti n je obinrin so mo pe n wo to mo be ni ti yawo re ba wa ke si ohun ti se ohun ni wo allah akuba oba mi to n dara ni ni njo ti eri je ba de to mo pe kini ke ja sasi allah olohun ne ni ta do pe olohun torí wọn tó mọ bẹẹ ni ni wọn lọ mọ ohun tó wá sí láyé. allah akwá sí láyé wa tọ̀ra jẹmọ tó rọ́ṣọ wa. ẹ ò ní rí a làwọn fi dáwọn gbọdọ àwọn aṣọ bí ọ̀sà jẹ kí ṣe wá pé wọn ń ṣe mítìnì wọn. wọn bẹ mana àlẹbi kẹ testify. wọn fọ ṣe tààrà. ọdẹ aṣájú ẹ wọn bẹ ṣé kí ni kẹ ń jàjẹ. allah ẹ sọ ohun tí ń jàjẹ. tí ì bá sọ lọ. ọdẹ aṣọ ohun tí ń jẹ ṣètàn. sọ wá rí mímọ bẹ́ẹ̀ ìwọ tọ́ mọ́ bẹ́ẹ̀ nìní ìwọ ọlọ́run nínú ọlọ́run tí ìwọ bá wá kí àyílà tó gba ládọ́ gbọ́n ẹni tí ó mọ tó ń rí tí ń rí wíńdò ní wíńdò tí sì ń arògì arògì tí sì ń arògì lárògì bóyá ní ìgbàládẹ ẹyọkùn. allah akuba ẹ abẹni tó bá jẹ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ àtòkè rẹ̀ délẹ̀ rẹ̀ kò rí kíní kẹ́ kò tiẹ̀ rí pé kíní kẹ́ ń jẹ́ àròògì kò rí pé kíní kẹ́ ń jẹ́ wíńdò kò rí pé kíní kẹ́ ń jẹ́ tẹ̀ kírun kò rí pé kíní kẹ́ ń jẹ́ tẹ̀sùbà kò tiẹ̀ rí pé kíní kẹ́ ń jẹ́ lèmọ́mù kò rí pé kíní kẹ́ ń jẹ́ làdáni gbogbo ẹ̀ kíní rí bẹ́ẹ̀ allah tọba ti kírun ọdẹ bi ikọ ọmọ rí nkẹkẹ mú lẹyìn ọlọrun mímọ ọbẹ yẹn òun wà ní tẹrí bí àkọkọ wa fi yẹn wa ẹ gbọ ẹni bá ti wá wùsùlù débẹ pé a kí ni ọlọrun ọlọrun táwọn ń wíyẹn ni kì í ṣe pé ọlọrun kún wọn ní ọmọ sí tẹsùbà wọn ń sọ fún ọ ni pé ara ọlọrun ló ti wá tába sì ní nkẹkẹ wá látara nkẹ ti di méjì àbí ẹ̀kọ́ tàbá ní nkẹ́ wá látara nkẹ́ nkẹ́ dídí mélòó akọ ti rí nkẹ́ tó wá látara nkẹ́ a sì rí nkẹ́ tí nkẹ́ ṣe kí ni tó wá látara rẹ̀ ló fi já sí pé gbogbo ohun tí ń bẹ pátápátá méjì náà ni tàbá tó bá lọ bá bọ̀ yóò dẹ̀ yọ̀kẹ́ padà ọ̀gbọ́n gbogbo ohun tí ń bẹ tàjà lìyàtù
àwọn tó jáde lára ọlọ́run ní gbogbo nǹkan tí òun tó sì já kọ́kọ́ rẹ̀ jẹ́ Muhammad ọ̀dọ́ òun náà ni wọ́n ń transform ní transform ní transform tó di gbogbo àwọn nǹkan yìí òun náà ni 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 gbogbo ohun tẹ́ẹ̀rí tó pọ̀ tẹ́ẹ̀rí nílì nǹkan ẹyọkẹ péré. Ẹ̀kejì wá ni oríjìnà gẹ́gẹ́ tí gbogbo ẹ̀ ṣe kí ni tọ́ wá látara rẹ̀ ibi táwọn sùfìkì àwọn tó ti ṣe rí ibú tí wọ́n ni. Ibi táwọn sùfìkì ṣe rí ibú tí wọ́n ni ni. Àwọn ọ̀rọ̀ tó gbà pé kẹ̀kẹ́ wá wọn ọ̀gbà pé bí kẹ́ ń bẹ́ tí gbogbo nǹkan ti wá mọ́ àfi gbogbo ohun tá à ń rí nì náà làwọn mọ̀ bí lọ bí ẹ kò ṣe máa láìka kẹ́ ń bì kẹ́ ọ̀rọ̀ mi le. Kí ni máa fẹ́ fàyọ bí gbogbo àròyé yìí ni pé ọ̀gbọ́ ìwọ tó bá mú ọbẹ̀ ìwọ lọmọ lọ. Táwọn wá ń sọ fún yẹn pé bó ti rí nì kò ní ìgbà tí ọba ti ṣe àwọn àṣkárù tí ó tẹ̀ mọ́lẹ̀ sí lẹ́nu. Èmi ni ẹ̀tọ́ wá ju kí ó yọ̀mọ̀ wá retí Adila iráyà tá a wá ń kà yìí táàbà wá tù tí gbogbo ń kéwú ní ò tù dáadáa tí ò ní sí jàǹbá mẹ́ òun gẹ́ ń sọ fún wa pé gbogbo nǹkan ọlọ́run. Fàlà ń dẹ́gí tùrú wàlà kíná ńlá kò tó lọ́rù. Ẹ mọ̀ gbọ́ bí ọlọ́run ti ń sọ̀rọ̀ nígbà tí ń sọ̀rọ̀ ogun bádàrì ó ní wà nẹ́bí ọlẹ́yin mùsùlùmí. Fàlà ń dẹ́gí tùrú. Ẹ̀yin kọ́ lẹ̀ ń pa wọ́n bá. Wàlà kíná ńlá kò tó sọlọ́run ló mú ọfà. Sọlọ́run ló mú dà lọ́wọ́. Sọlọ́run ló mú dà lọ́wọ́. Sọlọ́run ní tàpá. Ọlọ́run ní wà lámúdẹ́kì tùlú hom. Ẹ̀yin kọ́lẹ̀ ń pa wọ́n. Wà lẹ́kì lẹ́lá kọ́tà lẹ́rú. Abubakar sì lo ogun ọ̀pá yẹn. Ọlọ́run ní wà lámúdẹ́kì tùlú hom. Abubakar wọ́kọ́. Ẹ̀yin Sẹ́yìd ní Umar ológun ọ̀pá kẹfẹ́. Ọlọ́run ní wà lámúdẹ́kì tùlú hom. Sẹ́yìd ná Usman ológun ọ̀pá kẹfẹ́ ọlọ́run ní wọ́n tó ń pa wọ́n. Sẹ́yìd ná Ali ológun ọ̀pá kẹfẹ́ ọlọ́run tẹ̀sí tolú. Ọlọ́run ní Bọ́lá tẹ̀sí tolú ẹ̀yin kọ́ lẹ̀ ń pa wọ́n ẹ̀yin. Wà ló kí ilé ńlá kò tó lọ rú. Ẹ máa ń kí ọ lọ. Ti ẹ mọ asaka níbi ìlànà pé bí wọn ti ẹ pọ àwọn tíríta tí ń sá lójú omi. Bẹ́ẹ̀ni wọ́n sì lọ jà. Wọ́n sì lọ jà. Ọlọ́run á lẹ́yìn kẹ́ ń pa wọ́n. Sọlọ́run lọ lọ ààyè Bádàrú. Sọlọ́run sì kọ́. Aya yìí fi ń ẹ̀wá yín pé gbogbo bí wọ́n ti pọ̀ tó sì mú nílé ní 313 nílé àwọn kọ́ ọlọ́run. So táàbà kí máa wá tó ń sunfí bá wá ní ọ̀dà nísìn ká mọ́ mu tọ̀dọ̀ àkọ́bí níjọ́ tí wọ́n jagun bádàrú ni àwọn kọ́ ni wọ́n jà á ọlọ́run ni ó ṣe déédéé àti tàlùkùrá ní àbí òṣèlè. Wàlẹ́ kí nà lọ kó tẹ̀lé rú wàlẹ́ kí nà lọ kó tẹ̀lé rú. Ẹ gbé kó níbi òkà àwọn tọ́lọ àwọn àṣàbùlì bádàrí òkà tí ìrìn àrùn 313 tábà gbé kó mbẹ̀ pé gbogbo ohun tí jẹ́rìn ẹ̀dá ni wọ́n ṣe pọ̀ tó ló ń ka àwọn kọ́ n ò sí àwọn kọ́ ọlọ́run ó ṣe déédéé àti òṣèlè. Ó ṣe déédéé ọba. Ọlọ́run ní wa lámúdà tùtùlú. Wàlámúdà tùtùlú wàlá kí nà lọ kó tẹ̀lé rú ọmọ ọmọ ìta ìdí ọmọ ìta wàlá kí nà lọ. Táwọn ọmọ mi ní ọlọ́run wá ní wa nẹ́bí wa mọ́ la ilaha illallah. Iwọ kọlọ mẹta. Iwọ kọlọ ntafa. Wọ́n bá rọ mẹta. Kìsì rọ mẹta. Nígbà tó ń ta ọfà ńjọ́ tó ń ta ni. Wọ́n lé kí nà lọ. Ọlọ́run lọ ta fa ìwọ ànẹ́bí kọ́. Wọ́n lé kí nà lọ mẹ. Sọlọ́run ló lójú ogun. Àlá sọlọ́run ló mọ fàdá rẹ. Ebi àwọn sábẹ́ wọn rà nẹ́bí. Wọ́n rẹ̀ ní ọ̀tá wa. Àdébí ṣe o ṣe ojúbá. Àbí ẹ̀kọ́ ni o ṣe ojúbá ọ̀sẹ̀ àdúrà. Àbí. Ṣé tí wọ́n bá bi ẹni tí wọ́n ta fà mọ́ lójú ogun tọ́lọ̀ ń bá jin. Ọba tọ́lọ̀ ń tún wọn tá a mọ látẹ̀yìn tí wọ́n jọ ọdún báyìí. Yóò dá akọ ẹni tọ́ta àbí ọ̀tá. Àbí òní dá akọ rẹ̀. Ọlọ́run wá ní gbogbo ẹni tẹ́ dá akọ nìkọ́ òun. Oríṣi ìmúrídílé yẹn ní ló fi jásí pé ẹni tí ọba jẹ́ múrísídú ọgbọ́dọ̀ jẹ́ ní tọ́wọ́ àkáàmì
amuridi kan be ku mo to gba o fe ri hen o ogbon a ke se abi awon kan be baba ji wi ne ogbon ya kini nigba won si tun pe iwo ta won se o ti ja ni de awon to gbe pada won gbe ti nbe nbe tele o odidi oro kin won a pe won ba gbe afa se ri awon odi mo be nbi terbi akaluwa ke si marifa pelomi ohun ti won ti so fun elomi si nbe marifa o gbe fun amo ko ni le salaye elomi ogbo won ni e se terbi alotun won ti da ko yin e wo akaluwa ti o ba din da ela mo enigan lojo miji enigan lojo o ni wa ti gbere gbe ta lo olorun sa pe se wu ne sọmọ kò ní ní ewu lọ́sẹ̀ ti ń bọ́ ẹlòmí ti wá gbọ́ kalẹ̀ ọ̀gbọ́n ohun tí wọ́n fẹ́ kó mú kẹ́kọ̀ọ́ rí mú o ti wá gbọ́ kalẹ̀ bí ṣé wàá jẹ́ àwọlé kíni kíni àdẹ̀kùn wọlé la ọlọ́run tún lọ́hùn ní ohun ọlọ́run ní ń gbọ́ yìí kíni wọ́n lè fi ọlọ́run ní ẹgbẹ́ ọlọ́run a wọ́n máa kì ẹ̀kọ́ oríire tí ó lè dìbẹ́ǹdì àwọn kẹ́ńbẹ́ kéésù ẹgbẹ́ ẹ̀kọ́ ni wọn ṣe ìbẹ̀rẹ̀ ń gbé wa ọ ṣàlàyé báwo ló ṣe rí bẹ́ẹ̀ àwọn tí ó béèrè ẹ̀rí nígbà tá a máa ń sọ fún yẹn pé gbogbo ohun tá à ń ṣe náà tún fi pátá kò sí ohun tí ò ní ẹ̀rí nínú alukuran kò sóhun tí ò ní ẹ̀rí nínú àdìs ọ̀dà mọ̀lẹ́ ti rẹ́ẹ̀rí pé kíní yọ ọlọ́run aya ni òun sì ló ń kéwù òun kéwù jẹ́ ọba àtakò yìí tọ́. ọ̀la ń tẹ́kì tó wú wà lọ́kì ní ẹ̀la àgbàtà lọ wú. ọlọ́run ni wà nẹ́bí wọn ẹ̀yin kọ́lẹ̀ ń pa wọn ẹ̀yin mùsùlùmí kọ́lọ̀ ń pa wọn jọ́tẹ́ ń pa wọn ni. wà bẹ̀rẹ̀ bẹ́yì tà ìṣirò bẹ́yì tà wà lọ́kì ní ẹ̀la àgbàtà. àṣẹ ọgbẹ́ àbábẹ́ yìí àti pé fàdámùtẹ́ tùlù ń tọ́lọ́ lóòótọ́ ẹ̀yin lẹ́ ń tafa ọ̀gbọ́ ẹ̀yin lẹ́ ń gùn dà ẹ̀yin lẹ́ ń ṣerí kalẹ̀ nítòsí àmọ́ tẹ bá ba dé náà lọ́hùn-ún-lọ́hùn-ún-lọ́hùn-ún-lọ́hùn-ún ẹ̀yin kọ́ ọ. fàlàbùtẹ́ kìtùrú ọlọ́kì lọ́la pátálà ọ̀hún. àbá àwọn àgbẹ̀ àbá àṣìnáwọlé àbá ṣe tẹ́lẹ̀ mi á ló ń jẹ́ ojújọ́ kejì ojújọ́ kejì ó ti jọ kẹta wọn bá ṣéwù bá lọ bá àfa bábà kọ aláwù kalẹ ta ní ń jẹ àlọ wọn bá ní àlọ lásùlùjàlálà yìí ó sì wù sí ọ nínú ilé tẹríà ọlọ ìsìnkú mú fúrọtù wà ó wà mọ fún à nínú ilé tẹríà múra ṣiṣẹ ò ti ṣiṣẹ padà àbá àbátúgbò náà lé alahu sẹ́nita ìgbìmọ̀ yẹn ni ilẹ̀ kẹ́lẹ́tẹ́ wọ́lọ́ ní ìlú òtí ìbàdàn ń tẹ́jú tó lóhùn. wàlẹ́ ń tẹ́jú tó lóhùn wàlẹ́ kí n lọ àgbàtà lọ́wọ́. ìtẹ̀yìn ibi tẹ́lẹ̀ bí adúró sí nìyí làbára ilé yóò lé o làlágùn tó yìí lásìkò rẹ àbá jáde náà lè tẹ́lẹ̀ bí àfúrẹ́ ń jọ. wọ́n wá níbi mọ kéwù ni. yẹs ọwọ́ akọta dẹ tìrù ẹlẹ́ bá jáde bẹ́ẹ̀ ní í ṣe òun ni ó bẹ̀rẹ̀ ó kó jàmọ́ àjọ yìí òun ni ó bá wọn pe tẹ̀sùbà lọ́lọ́mù yẹ́ bá wọn pe kúránì lọ́lọ́mù ìjẹ́ kí lè rí bẹ́ẹ̀ kò sẹ́ẹ̀ rí. kọ́lá ó jẹ́ kí tùrú kòsí mọ́lẹ̀ rẹ̀ àsikáàrù ti tẹ̀ mọ́lẹ̀ yẹn kò sí mẹ́rin ṣe àwọn tó bá tún fi jẹ́ ni àwọn tó da yé ọ̀pọ̀lọpọ̀ ọ̀hún. ẹ̀mí lọ sí ubi kí la fi ṣe é kọ̀ mọ́. ta ló lẹ́mìí bẹ́ẹ̀ wọ́n bá wa ṣàtà kó wá dátú ní ojú. káyì tani náà. ọ̀ọ́ lè wí mi. kí ló lè kú. báwo bẹ́ẹ̀ wí.
iranko ese so duto oto oto o se so diro iranko le duto ala oya mo gba gidi le lo sufi ni so hakika won ti ja kika lo dudu papa awon sufi won so dudu ni won po dudu daya ni allah gbogbo awon branches of ilmu tawhid kini keke marifa lo ga gbogbo e o gbe ala aya ni hadisi kene wa nbe o e mo gbo o olorun to ba dijo ogbin dal kiyama olorun ma pe mo pe o ma nabi aja lo mo samudi Aridito, wala yasiruni, wala yahudini, yabna adama maridu walam ta'udni, astata'amu tuka falam tuti'imuni. Ah, iwo madama o madao. Yabuma ni o. Si toro nje lodo re o si fun. La ilaha illa Allah. Asi, awe yo tele mi lo loni. Oh. Be ran gbo mi o ki Allahu Akbar. Allahu Akbar. Ara o gboro mo lele oro na lele. Allah, what do you call that? What do you call that? Amen. I don't know what you call that. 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 I don't know Edaun is Olorun mo samudi oda adidun kudisi ni Olorun mo bi omo adamo ni jobi la ni ka ma pe mo samudi o si wa ki wala samudi ni asata am tuka wala mtuti'imni la mtuti'imni mo si toro nje lodo omo adamo o si fun mi lo Allah se bi po Olorun ni mo si ni o fun mi lo nje o si fun mi o sa un si mi mo si bere aso lodo re o si daso bo mi Allah omo adamo ma bi Olorun pe ah kaifa a'uduka wa anta rabbul alamin ah gboru ile iri bawo ni se wa ki owon olohun mi gbo hospital wo lo asamudi si ni wa wa se center ni mi mo to wa ah olohun abi omo mi ni lagbaja ti ogbadun mi o ni ti nbe lo hospital to oro kini me emi olohun me lo oro kini la ilaha illallah e gbe to bi fun olohun da daga sallallahu alaihi wasallam hadisun sahih tolla la fi ati o fa disi tin oro lagbaja ti o wa toro nje lodo re nje oni to o fun ni o ba ra to wa to o ba ra to wa to fun ni ne so lo gba bolo ni emi ne ni ni abi Allah akbar emi ne mo de ni eyin da se terbi atemi yin tun doubt boya le sori re te lamura ni yin o ani ti no ni bi ti tori pe olohun sanu re Allah Olorun sanu re. Olorun Olorun gbogbo kini Olorun ni ko ki mole re omo bele mi ti e. Ku ni yen lase Olorun ba ba n pe abi be ni abi be ko ah o to o wole pad. Oku bo ti. Olorun ma bele bi lagbaja o n ba ra to wa toro aso lodo re njo. O ti fun ni. Kuda Olorun ma be se fun yen be you si gbe photo wa. Allah. O wo lo gara. O si gbe video wa fun yen. O wa wo video lo gara. Injo to nbara ni wa bere lodo re ti gbe ejaku to Olorun. E sanu mi. Gbogbo bo se dramatize injo ne to n fi sawada. To fi re ri. Ya ti Olorun wa mo fi o mo pin mi ne mo wa ni. Allah. Aso Olorun ni amo odun bara. Ẹgbẹ́ ọlọ́run tó bilẹ̀ kẹrẹ jàmbá. Allah. Àsí òsínwó ti ń jẹ́ oníbàárà. Àsọ ọlọ́run náà ń gbogbo ẹ̀. Ẹ̀rí nìyẹn. Allah. Irú bẹ́ẹ̀ náà lọ́lọ́run wá ń sọ nínú àlùkùránì níbi tá a wà yí pé. Fàlẹ́ ń dájú tù sí òun wà lọ́kì náà ńlá àgbàtàdà wù. Ẹ̀yin kọ́ lè ń pa wọ́n níjọ́ tẹ́ ń pa wọ́n lógun bá dárú. Èmi Ọlọ́run ní ń pa wọ́n. Fani ne iwo ne ko lo ntafa walakin alama Olorun ne lo ba tin ntafa njo ne wali ubulil mu'minin min ubala hasana ola kese awon mo adam ase won ni majasi Allah agbese majasi ran won ni jo ne ni awon la lo ni rinse awon la lo ni sababi tori ka fi so won lo kori Oh, gbọ́miyé. Aanakumullah. Gbọ́miyé. Torí ká fi sọ wọ́n ní oko rí. Oko ọjọ́ náà òun tá a fẹ́ mú bẹ́ẹ̀ ni wọ́n di ẹni tá à ń ṣàdúà fún lónìí.
tori pe awon ni won lo tafa logun badar da bi pe won ni asabul badar tori pe awon ni won lo a ala wasala o yan sheu ali emo tori pe awon ni won lo tafa ni jone lohun ni won fi di eli esa lori tori pe a fe ki won je ni esa afeko ko won mo pare la fi gbese sare won awon ko ni won sisi when you believe in mu'minin aminu bala asana ayuminuna hune yani ashabul badar ayakuma afe su awon ashabul badar afe su won lo kore bala asana ade o to da be gbe fun won sunna la ba to mo gbogbo nke ni ba ti se tawon ashabul badari yen ta fi se re so won lo ko re ni be ne le mi olohun fi se ku so yen lo ko Allah te ka mo die ohun ko ni sise o Allah oni da ohun ko ni sise goja ma iyen ti npa yen ke so oni npa yen la fi so baba nu hakim Allah ta'ala ahli en gbo ke se ti won ke ni je ri baba wa so pe ki la nfa ni ohun ta ko ta lo eyin te terbia elu terbia yin ogbo eyin te terbia te ti mo lohun lara gbogbo nke e mo to wa nke mi sara nke mo dupo lohun na ni be lara nke lo ah gbogbo jo ti wo to ti mo lohun ba to ti nwa nke ke sara nke ke o se ke veri o Allah o se ke veri to mo On se bo solohun to si fura e se gbogbo wa le la sese lo feri kele fun ogun ka to dele bo gbogbo yen na ko ti won sese gbe ebo ko to dele bo eyin ke nbe to ba tu ti ri nke mi ruyatu ghairi llahi ashiriku fil hakika la ilaha illa allah to ba ti ri olohun lara gbogbo nke ko ni se nke niwo to ti ririn be o ti sese si fe o ti fi mo be nkeke wa ndele o tun wa ri pe enike ni ton se nkeke wallahi o si se bo lowo ngba ni lo fi dani pe eyan mo be lele bo laarin seju marun jo ton ti pada eyan mo be lele bo laarin seju mewa jo ton ni muslimi pada eyan le mo be lele bo laarin wakati ke jo ton ni muslimi pada eyan le mo be laarin lele bo laarin se ri gbogbo o seju gbogbo wakati ti o nsu fi eni to ti se terbia toda olohun mo ti tun ba fi ri nke mi boya nke yen soro boya nke yen se nkeke gbogbo asibo ti ba fi wo pe kini ni ndu isin belele bo ngba gbo mi abi ko lowo sanu wa abi ko lowo lanu wa ka ba se de bi mo ri nkeke mo ka ba di mo ri nkeke mo leyan olohun o do nri aje o tun ra je o tun ya sobu yi ya o ja ba se di ri nkeke yo ti olo bi nkeke Allah to ba ti le ri aje o fi lo ẹgbọ́n tọ́ba ti rajẹ lójú oorun tọ́ba ti rajẹ lójú oorun tọ́mọ̀ pàjẹ́ ìpàpá jẹ ní òfin lọ tọ́ba fi lọ wọn ojú rẹ̀ nkẹ́ fún ọgbọ́n bá ju rẹ̀ nkẹ́ fún ọ̀sẹ̀ nkẹ́ bọ́ bá ti ṣe nkẹ́ òun kò lójú ọ̀nà. iná ńlá sẹ́mi ìrọ̀lẹ́ ni. ló fi já sí pé ẹ̀jẹ̀ àmọ́ dára wa padà ń dakọ̀ kí ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ àmọ́ sí kí ni ẹ̀jẹ̀ àmọ́ dára wa padà ìbá ni wí ọlọ́run ahun ti fi ń bá kó wá wíyàtọ̀ tó yìí ti ń sọ yìí ń sọ̀rọ̀ gbogbo yẹn o ń sọ̀rọ̀ gbogbo yẹn. àṣọrọ gbogbo yẹn yìí tá n bá lọ yìí ọlọ́run tá n bá wí. ìwọ tó ń rí àjẹ rẹ mọ rí lọ. ìwọ tó ń sin ìrajẹ ẹmọ ilẹ̀ ilé àtàwọn ìyá jẹ́tẹ̀ orí nẹ ọlọ́run jẹjẹrẹ ayé níbi kẹ. ìwọ tó ń rí oṣù oṣù mọ rí lọ. ìwọ tó ń sin roṣo nẹ mọ roṣo rẹ nṣo. gbogbo nǹkan yóò náà ti kó wá ń rí kọ́ mọ rí o. ìwọ tó ń rí nǹkan mí náà ọlọ́run jẹ mọ rí nṣo. àmọ́ ń dá wa tí a jẹ́ ọmọ inú ilé adéra ọlọ́run padà sínú ilé. àmọ́ wa tí a jẹ́ ọmọ inú ilé ọlọ́run à ń darí wa padà sínú ilé padà pé ká mọ́ jáde kó nu ọgbà. ẹ mọ rí nǹkan mí mọ. mọ rí nǹkan mí mọ. mọ bẹ lọ́hùn wá gbogbo ọ̀nẹ́ bó ṣe bá ṣe débi ipò rí nǹkan mí mọ. ìjọ ni ló tó do lórí rẹ. ìjọ ni ló tó bọ́. kọ́lọ́n dá nǹkan wọn láàrin níbi kọ́ sànù wa. ẹnì ló jẹ mọ sọ́njọ́ ni. ọ̀gbọ́n ó jẹ sí pé njọ́ kẹ́ẹ̀tì mọ̀ wá mọ́sálásí bẹ́ẹ̀ ni tọ́ láàárọ̀ ọjọ́ náà ni kíní wá dé bí tí mo dé máa ń gbé bí ti dé sàmà bá nura kíni máa ń gbé balasi tún o ara lè kọ́ ọ la mẹ́kọ́ lè kọ́ ilé
سوى أنه مأمور فلهك قائل فلا سر القول من كل قائل سوى أنه مأمور سوى أنه مأمور فلهك قائل سوى أنه مأمور فلهك قائل سوى أنه مأمور فلهك قائل حسيت على الفعل من كل فاعل مفعول فليحق فاعل فلست أرى الفعل من كل فاعل سوى أنه مفعول فليحق فاعل إبدو إنها تبالني بي فلست إذا كان سري إذا كان سري ينصر الحق دائما إذا كان سري ينصر الحق دائما فلا سوب علي بالقول من كل قائل فلا سوب علي بالقول من كل قائل And it's your bad Joseph Ibrahim. Kole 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 kole
emi ti e wori ohun te yen ba nso npa re mu emi je lewon pe yen so ago ti n ba ti mo pe ohun ti won pe mo se ni omo ti meme oto da awore to gbe wa fun won awore ti n gbe femi ni gbe emi ato lohun la jo se kini la jo se emi e wori ohun te yen ba so ala so are ni pa la ko la ni ko ni ba ni arowa si olohun gege ni soro ohun se kini ni arowa si palasu ara alfeela ni kunle fa ni e ba si we mi kiri pohun ni sise be si wa anawo mamoro alha akufa ilo e wa ri pe won pa lase ni enike ni dun labe Allah ego enike ni nbe labe oro to ro mi se kini ani nbe labe oro ni jama Allah e ba nbe Allah Allah e wa se lodo emi ni ke e je omo de sa wa lebe e je omo de si gbogbo wa lebe ta n gbo wa lo se yi were su fini e o were su fini ni en ti o ba si ti se ru were en ti o ba ti ya ru were ta n so yi o ti de yen kede yen were mori nkan mo afolo were mori keke mo afolo njo to ba da njo ba da gbapolo ni njo to ba ku die njo ba koja loja tun o yowo re bele fun ara gbapolo ni njo to ba se bo ti fe njo ba se bo ti fe gbapolo ni teyan ba n baye lo ti omo ori be nda ko ke to ba n bebe ti omo ori fo be nda ko ke oni fanawu oni gbakowu ni ko ni fanawu oni gbakowu ni ko si fanawu lare ko le de yen ko le de yen tobago abalo besa abalo besa oni amudi oni de amudi oni de ko wa be ologun ko do bo ologun pe olohun na ni bebe ri fifa bi osa yi ko ni a logun logun oni olohun na ni bebe ni to be ku to be ku oni fanawu ni oni fanawu aisi ba ko ni ba ko oni ba ko e se sufi okuku gifa ni sufi to so yo mo ni fanawu lasiko mi to yen ko ni fanawu eni lo fi ni mo da aso marun po ninu oru allah a ka so marun gbagba ninu oru olohun ne ni meme olohun ne tra ese ri olohun ne ni olohun ne ni to da mo bi to olohun be laarin o ni di ko wo so fele fele ninu oru o ta go meme so eh ebe ni be won pe ni saliku saliku en ti o seun to ye lasiko to ye eri ni se ibrahim ni yo dele olohun ko ka mo nu won amen la ilaha illa allah la ilaha illa allah eh ina la mo so fun wa nbi oro wa si ina la so fun wa nbi oro wa si oto ni un to mura oto ni un to gbe wa ta pa so oto ni un to lowo fe so Tọ́lú tọ́lú òun sì fẹ́ sọ́ntì ẹ̀. Gbogbo èyí tó jáde wọ̀nyí. Gbogbo èyí tó jáde wọ̀nyí.